A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì Samuel gbóhùn Ọlọ́run, èèyàn ló lọ dá lóhùn, yes or no. Ìwé Samuel kìíní chapter 3 verse 4-5. Mo kéde ní ìkóríta tí èṣù àti ọ̀tá ti máa rẹ́ ọ jẹ. He that sent me, Ọlọ́run Máṣọ̀kúnmọ́, á lo ẹnìkan fún ìwọ náà lórúkọ Jésù. Amen. Mò ń kà láti ní ìwé ìrètí Jésù tí a tọwọ́ Jòhánù kọ orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí omi sì ń bẹ pẹ̀lú mi kò jọ̀wọ́ èmi nìkan sí nítorí tí èmi ṣe tí yóò wù ú ní ìgbà gbogbo. I'm reading from the Gospel of Jesus Christ according to St. John, chapter 8, verse 29, that says, "And he that sent me is with me. The Father has not left me alone, for I do always those things that pleases him." Ẹsẹ̀ méjì tí a kà yìí ni a ti ń ṣẹ̀ṣẹ̀ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Síríìsì 12 ní iṣẹ́ kan báyìí. It was from this verse that I'll be teaching ourselves in this class on the theme that says one with God, and this is series 12 of it. Kí study wa níbí ni ọkùnrin adágún odò Bethesda. A ó ti ara ẹ̀kọ́ láti inú ìwé ìrètí Jésù tí a tọwọ́ Jòhánù kọ orí 5 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 9 rẹ̀. Our case study is the man at the pool of Bethesda, and we are going to learn from him from St. John Gospel chapter 5 from verse 1. Gẹ́gẹ́ bí ẹni tí a ò kọ́ tí kọ́ ni he that sent me, Ọlọ́run Máṣọ̀kúnmọ́, Ọlọ́run 17:18-19 bó ṣe kọ́ mi. Ohun kẹtàlá tó máa ṣẹlẹ̀ sí ẹni tí Ọlọ́run bá wà pẹ̀lú. Tí òun pẹ̀lú wà pẹ̀lú Ọlọ́run ni pé kí ni pé tí onítàn máa yàtọ̀ láàrin ẹgbẹ́ àti ọgbà. Now, another thing that the Lord has sent me, that has taught me again, which is the 13th thing that cannot but happen to someone that was with God and God was with that fellow, is that his own case will be always different, even from others. Ìwé aláwọ̀ sọ pé ó wùràwọ̀ kó mọ́lẹ̀ bí òṣùpá, Ọlọ́run bá ní òfin ṣe. Ìmí àkèrèpètè ìyálódò ni ò gbà fún ọ. Gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ pé Báíbù jẹ́ àwọn pé ó ti wà nínú ogun ayé ẹ̀, àìlera ayé ẹ̀ fún 38 years, ọdún 28. Òun náà pẹ̀lú àwọn tó wà létí adágún odò Bethesda tí wọ́n ń retí láti gba ìyanu lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ àgbékalẹ̀ Ọlọ́run pé áńgẹ́lì á dìgbà wá á ru omi. Now, this man that has been in this problem, is problem for 38 years, is among of those people that are in the pool of Bethesda. And this was in the case that they were there waiting for the instruction of the Lord, that when the time comes, when the angel of the Lord will steer the pool, then they will get healed. Bíbélì jẹ́ àmọ̀ pé àwọn tó wà létí adágún odò Bethesda yìí, arọ, gbígbẹ, afọ́jú, bẹ́ẹ̀ lọ. Títí kan ọkùnrin tó jẹ́ pé Báíbù jẹ́ àmọ̀ pé nínú ìrìnàjò ogun ti àìlera tí ẹ̀ 38 years wáyé, òun náà wà níbẹ̀. Ṣùgbọ́n a gbé ọ̀rọ̀ tí ọkùnrin yìí, a gbé ọ̀rọ̀ ẹ̀gbá ọ̀nà ìyanu ní ọjọ́ náà torí pé ẹnìkan wà tó wá gbà mẹ́ta lọ́tàn náà ni Jésù Ọlọ́run nínú ènìyàn. Now you can see that this man, he has been in this case for 38 years. And is there with some people that had different ailments, different things, and waiting for the grace and for the miracle of the Lord, for the healing of that pool. But this man's case was different. Why was it different? Because he saw the miracle of that day, because even God in man came there even to meet him. English teacher ló sọ pé when God is at work, some protocol will be overruled. Ọlọ́run pa ìlànà dà nítorí ọkùnrin yìí. Bó lẹ pé ìbéèrè tí wọ́n bí ń jẹ́ yẹn náà gẹ́gẹ́ bí ènìyàn pé ṣé ó pàṣẹ àbò fèlè, capital fail ní letter fail, FAIL ó fèlè bàjẹ́ tó pé ẹ̀yin náà ìwọ̀n gbà kan ní ìwọ fẹ́ kí a mú ọ rárá bí tó sọ kàtìkàtì. A tún máa sọ̀rọ̀ ó ní ọ̀gbẹ́ni Jésù ló bá sọ̀rọ̀ yẹn Ọlọ́run nínú ènìyàn o. Ṣùgbọ́n síbẹ̀ ní ọjọ́ náà ó dìde lórí àkẹ́tì àìsàn yẹn torí pé a gbé ọ̀rọ̀ ẹ̀gbá ọ̀nà ìyanu kò sí nǹkan méjì tó fa o. Ọlọ́run ló wá báyìí. Ó wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀ ìyanu láti ṣẹlẹ̀. Now you can see, even this man, if you can consider what happened to him, despite the fact that among all those 8 men, even while he was being asked, when we talk of the situation of that day, it was a total failure. Because while he was being asked, do you want to be healed? He was even complaining, saying, answering in another form, to the extent that he even referred to Jesus Christ as Mister. And that is God the man. But at the end of the day, why? Because one is God, because God came there to meet him, he still received his miracle. Ìwé aláwòye sọ pé ọmọ kì í jíṣẹ́ bàbá ẹ̀ kó jìyà. Iṣẹ́ tí wọn ò bẹ ni tòun ti yà ló máa ń rìn. Arán mi ní èyí tí mo ṣe ènìyàn. He that sent me, Ọlọ́run 17:18, Ọlọ́run Máṣọ̀kúnmọ́. Ẹ jẹ́ ká wá gbé yẹ̀wò. Ẹ̀yin tó wà pẹ̀lú Ọlọ́run
tí Ọlọ́run wà pẹ̀lú, kí làwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí yín nígbà tó jẹ́ pé a gbé ọ̀rọ̀ yín, a gbé ọ̀nà yín, a gbé ohun tó ní ṣe pẹ̀lú tí yín gba ọ̀nà tó yàtọ̀ sí ti àwọn tó kù. Kò sí nǹkan méjì nítorí pé Ọlọ́run wà pẹ̀lú yín, ẹ wà pẹ̀lú ẹ. Kí làwọn nǹkan wọ̀nyí? Now, what are the things that cannot but happen if you are with God and God is with you concerning what is happening to you even with others? How with God or what cannot but happen when your case will be different from others? Number one, àti ogun tó ń ja ẹni bẹ́ẹ̀, ìṣòro, àìsàn àti àrùn tó ń onítọ̀hún fínra, ọ̀nà ara ọ̀nà ìyanu ló máa gbà fi onítọ̀hún lẹ̀ lọ. Ìbọ́kùnrin tó jẹ́ Kristo lárí ìsìn 38 years ló ti wà ní wàhálà yìí ẹ̀ kó tó ní pé ó ṣe àgbákò Jésù níjọ́ tí ò lérò. Bàbá kan wà nínú ayé ń bí, wọ́n fẹ́ ṣe abẹ fún un, ó ṣe àbẹ̀yò ní òsì. Bàbá ṣáà ń gbàdúrà, ó ń tẹ̀wájú, ó wà nílé níjọ́ kan, ó fẹ́ jìbẹ́ nínú nǹkan lókè lọ́kàrá, kò sẹ́ni kankan lé o, oṣù kalẹ̀ ń bẹ̀. Ibi tí ogun tó fẹ́ ṣiṣẹ́ abẹ sí láyé ẹ̀ tó gbà parẹ́ tó gbà kúrò lára nìyẹn, ó wà láyé dè nìyẹn, tó ní kò ní sí láyé pípẹ́, kò ní pẹ́ láyé mọ́gbà náà, ó wà láyé dè nìyẹn tó ń bounce. Now you can see what cannot happen in it is that your own case will be so different even among others to the extent that even if others are not complete, your own will be different. The reason being that you are with God and God was with you. I know of somebody that is injured. He was being told that he need an operation. The surgery is needed. No money, and he was praying. Just to be praying, and he was doing what he was doing. There was one day there was nobody at home. He was trying to take something up, and he just shouted. And as he shouted, then he fell on the ground. And that was the end of the ailment of the problem that they want to do surgery for. He's still alive today. Somebody that was said he will go to. Number 2, nígbà tí o wà pẹ̀lú Ọlọ́run, tí Ọlọ́run wà pẹ̀lú ẹ, tí ẹ máa yàtọ̀ láàrin gbogbo àwọn ènìyàn tó kù láyé. Kí ni nǹkan èyí tó máa ṣẹlẹ̀ náà ni pé ìyanu tí irú yín tó wà pẹ̀lú Ọlọ́run, tí Ọlọ́run wà pẹ̀lú máa nígbà kì í common. And another thing, which is number 2, that happened in as such as you are God and God with you, is that the miracle that will happen unto you, you that is with God and God is with you, it is not common. That miracle that will happen unto you will be different from others, and it will be common. Ẹnìkan ló kọ́ bí àbí àsọdùn ní ṣe bí case study wa ní àwọn kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Èyí tó gbà ẹnu nígbà òsàn jẹ́ ṣó common ni kò common. Number 3 ni pé wọ́n á máa fi ire wá àwọn ènìyàn bẹ́ẹ̀ wá. Wọ́n máa fi ire wá wọn rí dípò káwọn máa lérè kiri lápàtàn lápàsí káàkiri ẹ̀ máa lọ sókè sódò. Àwọn tó ní ire lọ́wọ́ wọn á tún máa kọ́lẹ̀ kókókókókó. Wọ́n ń wá ẹni tí ó wà pẹ̀lú Ọlọ́run, tí Ọlọ́run wà pẹ̀lú, wọ́n gbé ire lọ́wọ́. Another thing, which is number 3, is this. Those of the type of people in such a situation, it is those people that possess the goodness that will be seeking and they will be looking for that fellow, so that immediately they just see the person, they will just hand over the goodness unto him. The same thing applicable. So if you are God and God with people, they will not be seeking for anything, but the goodness will be handed over to you. Èmi tó jẹ́ kẹrin situation ipò kò tẹ́mi lọ́rùn tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ wà, ipò kò tẹ́mi lọ́rùn pé ìlà ló máa ń gba ìdásí Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé situation máa ń yí padà sí rere. The situation those people found themselves, that because they did not like it, is unacceptable unto them. That will now steer God, that will now cause God even to now intervene in their matter and take their case to be in a different. Èmi wọ́n mọ̀ sí wọn mọ̀ sí àánú Ọlọ́run máa ń sọ̀rọ̀ lórí ayé wọn torí pé wọ́n wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú wọn láàrin ẹbí àti ọgbà tí wọ́n á yàtọ̀ ṣáá ni. Ìyàtọ̀ yẹn kì í ṣe fún bí o fún rere ni o. Àánú Ọlọ́run á sọ̀rọ̀ lórí pé ó mọ̀ ṣe o kò mọ̀ ṣe o, àánú sọ̀rọ̀. That person know how to do, or they know how to do it, or I know how to perform, or you know how to perform. The mercy of God will just speak for that fellow. Even among the family members, or among those people that are facing challenges together, his own case will be different. Why? Because mercy will speak for him. Number 5, Ọlọ́run máa ń pa ìlànà dà nítorí tiwọn. Ó máa break protocol, due process rẹ̀ bá ṣe máa ń ṣe rè bẹ́ẹ̀ ni kò ṣẹ̀ṣẹ̀ nínú ẹ̀wọ̀n. Ìgbọ́n tí Ọlọ́run bá dé, àbọ̀lọ́run kọ́ ẹ̀wọ̀ ìlànà rẹ̀ due process. Bó ń gbọ́n lo nílànà, òun lo nílànà, òun lo due process wọ́n àṣìyẹ́wò dẹ̀ ni kò sí ní tẹ́lẹ̀ lè ṣe sí. Tí wọ́n ti di pé ohun tó fẹ́ ṣe nìyẹn o. Á dẹ̀ break protocol láti múfẹ̀ẹ́ ti ẹ̀ṣẹ̀ lórí ayé ń tàn. Another thing is that the Bible is that he will always break protocol. Why? Because of that fellow. Why? Because this is how it is done. This is how they used to do it. All those one will not be there. Why? Because he's the one that is in action. He's the one that possesses the protocol. So he know how to go about it to even to break it. Ìkẹfà ó ní pé nínú ẹ̀mí àti nínú ara wọ́n máa ń dìde, Ọlọ́run máa ń gbé wọn dìde. Àwọn tí wọ́n wà pẹ̀lú Ọlọ́run tó wà pẹ̀lú wọn tí wọ́n máa ń yàtọ̀ láàrin ẹgbẹ́ àtọ̀gbà ìdìde wọn máa ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí àti ara pé á gbé àwọn ìlú bá abóhùnkọ́ ìyẹn ni. Number 6. Number 6 is that those people, they have been lifting up for them. Even among the peers, among the family members, their own case. Why? Because they are with God and God is with them. You will just discover that their lifting will be possible in a different way. Èkeje ìdókòwò ń bẹ story wọn máa ń change, ó máa ń gba ìyípadà pàápàá ní àsìkò tí ayé bá ti relegate wọn tí wọ́n ti rò wọ́n pin tí wọ́n ti right wọn ẹbí aláwọ̀ rẹ̀ kan gbé ariwo ohun láyé kíní kan ní Ọlọ́run àkàndé yìí story yẹn
bí ọkùnrin tẹ́ pé 38 years yìí ní mi ò lẹ́ni nìkan mo lè fáwọn èèyàn gbé dé tí odò yẹn o àwọn èèyàn máa gbé débẹ̀ o ṣùgbọ́n láti pé áńgẹ́lì rómi kan gbé sómi báyìí kálukú ti bá ti wọn lọ àmì ìpínlẹ̀ àwọn èèyàn ṣé òun náà máa ṣe kú ju wọn ètò àwọn èèyàn lè ṣe tán pè léèyàn nìyẹn ibi tí ìrànlọ́wọ́ ti yan mọ́ nìyẹn ṣùgbọ́n ẹnìkan wá dé tó jẹ́ pé òun ni onínà tó ga jùlọ òun nílò fúnra ẹ̀ ó dẹ̀ dídé ọjọ́ náà ló dìde. You can see the story of those people will change, and it will change for better, to the extent that you can see this man now, which is our case study. He has been there for 38 years, and it was somebody, as some people that even brought him there. But those people cannot wait there for how many years in order to even pull him into that pool. But when it is time for God to act, he break all the protocol, and he will see and he will say, okay, take your right hand. English teacher mi sọ pé if God can do it for one, he can do it for all. Ìwé aláwọ̀ sọ pé ìyá ọlọ́mọ mẹ́fà a lè kọ́ bí ó ṣe wò kéde o. Ó wá jẹ́ pọ́lọ́n ló ṣe létà àǹkà yìí nínú Bible yìí John chapter 5 verse 1 to 9. Fọkàn wálẹ̀ tó bá ti wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí náà jẹ́ pé eré ló padà já sí eré ló padà gbẹ̀yìn ẹ̀ lórí là ń kọjá ìbápadì wa náà lólú ẹ̀ náà máa ní ìrírí ẹ̀ nígbà tẹ́ pọ́lọ́n tó ṣe é fẹ́ yẹn náà làwa sì ń pè láwa pẹ̀lú ẹ̀ ọ̀nà láì lòun náà sì wà pẹ̀lú wa yìí àbùṣebùṣe. Now, I know this for sure, that in as far as God has done it for someone, it can also do it for us. And that is why in that your tribulation, in that your challenges, in that your everything, just keep in as much as you are with God, and God is with you. Know this one for sure, that you will also get there, because your own case will be settled. Wọ́n ti gbé orin dé àmọ́ ṣùgbọ́n mọ̀ṣá ká tó lọ bí orin yẹn ìkéde kan wọ́n tẹ́ pé ó ṣe pàtàkì fún àwọn tó jẹ́ pé ó kàn àbí ẹni tí ò tiẹ̀ tí kàn ní sí ṣùgbọ́n tí á ní ọkàn lọ́wọ́ àwa rẹ̀ nìkan tó nílò ìkéde ìrìnàjòwájú àwa ṣe ìrànlọ́wọ́ fún pé ilé ẹ̀kọ́ bíbélì kan sẹ́mínárì kan wà tó jẹ́ pé orúkọ rẹ̀ àdírẹ́sì nọ́mbà rẹ̀. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. Nígbà tí aráyé bá kọ̀ mí Ọlọ́run mi jọ̀ọ́ gbé mi ró. Nígbà tí aráyé bá kọ̀ mí o Ọlọ́run mi gbọ́rọ̀ mi ró. Ṣé ni mo wo ojú rẹ kábíyèsí Ọlọ́run sáà kò táàyè báwọn ẹja pariwo orúkọ Jésù. Let's call the name of Jesus. Mo ti pẹ́ lójú kan tí mo wà yìí. I've been standing in this Mo one ti way pẹ́ that ní ìkórìtà tí èmi náà wà yìí too Ọlọ́run. late in this situation that I find myself. Jọ sí èmi náà wẹ́rẹ́. Jọ sí èmi náà wẹ́rẹ́. Ìwọ ló yọ sí ọkùnrin tó ti You wẹ́rẹ́. that reveal Lẹ́sẹ̀ yourself lẹ́gbẹ̀ẹ́ òdo to lẹ́gbẹ̀ẹ́ that now one Ó to ti the pẹ́ fight sí ẹ̀kọ́ nínú ogun ayé. You has been down Ó lọ that sí way èmi years. jọ sí èmi náà wẹ́rẹ́. Jọ sí èmi náà wẹ́rẹ́. Mo ti pẹ́ lójú kan. Jọ sí èmi náà wẹ́rẹ́. Mo ti pẹ́ lójú kan. Jọ sí èmi náà wẹ́rẹ́. Ó dàbí ìwà yìí. Ó pẹ́ lójú kan. In the name of Jesus. Just visit me in the name of Jesus. Amen. Màá ní ojú ọ̀rọ̀ èmi náà. With mercy is my Ìgbà mi grace. yí padà sí So that my story may change for me. So that my story will come for me. Ìyá mi ojú ọ̀rọ̀ èmi náà. Ọ̀rọ̀ èmi ọlọ́dún àbí èmi. Àti ọjọ́ ẹ̀. Mo fẹ́ agbára rẹ tí ó pèrè ayé mi jáde kíákíá. Mo fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde òwúrẹ́rẹ́. Bí agbára bá ti dé, ìbànújẹ́ mi á fò lọ láìsí àtọ́wé àsán. Mo fẹ́ agbára. Mú èmi jáde kúrò. Take me Bẹ́ẹ̀ni out. jáde kúrò Lójú kan tí mo wà ní àìgbàgbé nínú ní ìlú. yàrá ìgbàgbé Àìsàn nínú àìsàn. nínú àìní nínú Lónìí nínú ní àìsàn ọjọ́ òní tó wà mú mi jáde. fún mi jáde Ọlọ́run Agbára
mú mi jáde agbára rẹ tó mú mi jáde tó máa ń tún Ísírẹ́lì láwọn ní Nàìjíríà olúwa mú mi jáde Jésù ọmọ Ọlọ́run agbára rẹ tó jáde kúrò nínú àwọn kúrò nínú ìdè kúrò nínú òrìṣà tó ti sílẹ̀ nínú wa olúwa mú mi jáde àgbàtà ayérayé tó ń jáde olúwa mú mi nínú àrùn kúrò nínú àìsàn kúrò nínú òkú kúrò nínú ìbànújẹ́ kúrò nínú àwọn ọkọ̀ tí mo fẹ́ ọlọ́run ẹ̀gbọ́n agbára ìbádọ́rùn mú mi jáde mú iṣẹ́ mi jáde ìgbàgbọ́ mi jáde láwọn ọmọ mi jáde kúrò ní yàrá ìgbàgbé táyé fi wá sí ìdánilẹ́wọ̀n Gbọ̀nà ìyanu ṣe, gbọ̀nà ìyanu ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe, gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, gbọ̀nà ìyanu ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe. Ó ní wá gbá ọ̀nà ìyanu lórí náà lè wá gbọ̀nà ìyanu lórí náà lè di ọ̀sẹ̀ yóò ṣe ọjọ́ ìlú ọ̀sẹ̀ yóò ṣe ìlànà dà nítorí èmi kébì náà lè dé Ẹ̀fìrè wá mi gan, ẹ̀fìrè wá mi rí sẹ́, ẹ̀fìrè wá mi kan, àyè ńlá wa nínú ilé mi o, ẹ̀fìrè wá mi kan. Olúwa òre àtòrè tí ò kọ́ ilé àtòrè tí ò kọ́ mọ̀ àṣẹ láti gúúsù àríwá àṣẹ láti gúúsù àti àríwá láti láwùrọ̀ láti ìsìn kọ́fẹ́ wá mi ẹ̀rí ètò ayé ìgbéyà ìfẹ́ wá mi rí ẹ̀fí owó ẹ̀fí wá mi rí mọ́tò bọ́ọ̀sì wá ayérayé olúwa ìgbà mi rí ọlọ́run olúwa fi wá mi rí bàbá olóyèmí lè wá sí bàbá orí ajẹ́ kan fi wá mi rí ẹ̀yẹ ìgbéyà ìfẹ́ wá mi rí ilé gbogbo lábẹ́ àwọn lábẹ́ òní ó yẹ kí wá mi rí Finally, mo mọ̀ ṣe mi ò mọ̀ ṣe. Ẹbí àlọ́ ó sọ̀rọ̀. Jẹ́ ká lórí ayé mi. Lórí ẹ̀ṣọ́ sẹ́nu láyé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ọkọ̀ mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ ayé ọmọ ọkọ̀ mi, bàbá jáàánú ó sọ̀rọ̀ mi ò mọ̀ ṣe o, ayérayé jáàánú ó sọ̀rọ̀ nítorí tó change olúwa, nítorí tó change, má jẹ́ bí ìlọsíwájú kó sọ̀rọ̀ mi lára, má jẹ́ bí ìsọjí ńlá kó sọ̀rọ̀ mi lára lọ́wọ́. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí ta lè fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí ta lè fún Júdásì o. Júdásì fi ti ẹ̀pọ̀ kù so. Ogun ẹ̀mí ta lè fún Géhásì o. Géhásì fi fẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Àmẹ́rin náà Abúlé ti fẹ́ amen. Ọlọ́run wa ọlọ́run náà wọ̀nyí ni wá ti o. Pásítọ̀ Dr. Mrs. Madrid, òwúrọ̀ ẹ̀rọ wá ìtìmí ẹjọ́ ṣe ni mi ni wá etí yẹn ni wá mẹ́tì. B.A. Ọlọ́run tọ́lá ni orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́. Jésù Ọlọ́run má sọkún mọ́. Ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.